ma gbagbe ile aya fe e ma gbagbe ile e ma gbagbe ile aya fe e ma gbagbe ile ile aye yi da bi oja mi o e ma gbagbe ile o e ma gbagbe ile aya fe e ma gbagbe ile e ma gbagbe ile ayan fe e jigiri loju orun gogo ayan fe e jigiri o oko yawo ferede o o ferede o o ferede o o ferede o ile aye yi da bi oja ni e ma gbagbe ile o e ma gbagbe ile meta lo nbe ninu oja o abe gbo o eniyan meta lo nbe ninu oja o awon to lo taja awon to lo raja atawon to lo woran eniyan meta lo nbe ninu oja Yarami, ini ya meta lo nbe ninu oja o. Awon to lo taja, awon to lo raja, ata awon to lo ran. Sugbon gbogbo won patapata, loja ma tuka mo lori. Igba toja ba tuka o, onile apada sile re. Gogo ayan fe, eja kamura. Oko yawo ferede o e ma gbagbe ile ile aye yi kan da bi oja ni o e ma gbagbe ile o e ma gbagbe ile aya fe e ma gbagbe ile lo re gbogbo aya fe to na da ile o aya fe e ma gbagbe ile ile aye yi kan da bi oja ni e ma gbagbe ile anu se ni ayan fe oran ti ile mo o ma se anu se ni ayan fe oran ti ile mo ohun aye asan ni gogo wa ndu o gogo wa pata la so jada wa ilo ayan fe jigiri e fororo satupa o oko yawo ferede o ile aye yi fun gbadi e ma ni e ma gbagbe ile o e ma gbagbe ile aya fe e ma gbagbe ile e ma gbagbe ile wa e ma gbagbe ile aya fe e ma gbagbe ile ile aye yi ta bi oja e ma gbagbe ile e ma gbagbe ile e ma gbagbe ile o abe gbo ohun to lori ijo wi one karanti gbanu a o wa je won mu won fomo foko won se pe yawo tititi nu a fi wonu oko aye o ki sara ojo si bere si ro o wo gbogbo alai gboran lo o aye abaye lo eyin eniyan o ayan fe gigiri ipe fere dun o ile aye yi ko ya to soja o e ma gbagbe ile o e ma gbagbe ile ayan fe ma gbagbe ile e wa gbo ohun ti e ma gbagbe ile ayan fe ma gbagbe ile e ma gbagbe ile aye yi ta bi oja e jowo
nu a won sojo ibi o lojo nu a won se mareji won si sile o won se graduation ariya lo ni ruru gode kan nigba yen o igbadun ese be lo pile yeye itinu ati lere fi woko igbala lo ojo ibinu olorun o si ro o si ga gogo won lo o be gaga lojo o ta o lero e ma dun lati ka won aye fe lo kristiani alafara o ma gbagbe o oja lawa o si fere tuka dide jesu ara mi o ku si dede o ile aye yi da bi oja ni o e ma gbagbe ile o ha e ma gbagbe ile ayo fe ma gbagbe ayo fe menu ogba ja e ma gbagbe ile ayo fe ma gbagbe eyin omo olorun ile aye yi da bi oja jo wa e ma gbagbe ile o eyin iranse olorun ejigiri o kama ba kaba mo wipe agba ipe o tori owo ewo n ti pe da lowo wa o aisho ti to gbogbo wa lo pe wo bi ewo o se de meji tori owo na ni opo ninu wa ti dologun bi aro ni o ori pepe ati so dada kuda o iwa mimo o a o kede re fun aye mo ogu aso lo ku ti gbogbo wa nba kiri ma to takun lo ku ta fi nsogo ye ti takun ara isogo na ni lo ku ta tojo ara isogo wa ni omo ijo bi won ti po to ara isoko na ni igbala okan elese a o ri romo o yesu n sofo lori ohun ta so pe da yesu n sofo lori ohun ta so se yi da o ma se e ma gbagbe ile ayo fe ma gbagbe ile owo se ni mo ma gbagbe ile ayo fe ile aye yi da bi oja ni o e ma gbagbe ile iranse olorun ati sulo o e ma gbagbe ile egbe akorin o mo bebe o e ma gbagbe ile gbogbo eyin alagba ninu ijo o e ma gbagbe ile gbogbo eyin iranse gbogbo wa o e ma gbagbe ile gbogbo eyin mama ninu jesu o fere e ma gbagbe ile lokunrin lobinrin omo olorun asasun ba e ma gbagbe ile bishop popo ka e ma sun lo o e ma gbagbe ile oluso agutan ati oli e ma gbagbe ile popo eyin ayan fe mo ni ke ma sun lo o e ma gbagbe ile ori ile la bo si mi oko a e ma gbagbe ile a e ma gbagbe ile o mo bebe o e ma ma saye da wa ilo o e ma gbagbe ile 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 o.